ti dele mo fe ke ti mi dada e ti mi gidi gidi ku so to ju gboro fun yin la se a to se si ke kere mi to se tan se se lo ni to ba leyin oju wi to ti se le lo sugbon te ba ti te mi to ba ti de wo fun yin ah ah ku sin ta lo go le se ise ara o da mi loju se gbo bayi se mo ti abo gbagbe ni eh I'm not going to be able to do that. E mo pe o toro wa na oro afi bi eni ko n ba wa gbe nu ile gbogbo to de so kale yen o je ki ni gbagbo e wo ero e ro dada o sori o se ko si nkan kan ti mo fe ro well mi o wa le so o to ba wa je pe oye ti ebi ati asan du to ba wa je pe afofa ni eh se yo to tori e gbe run eyan to ti du oye to ti fe bo si lowo ton teyin dedede te jagba mo lowo oye ona mo ba yin dududu to fi do ro run ka te wa lokun ti e sun ko weyin se o pa won mole bi e wa ko obira wa ma wo yin o e gbe run se adu oye yan wa to nkan ta ma pa omo ni kokan si to won tera mo ngba yan ko tera mo ko le tera mo ti to ge o ti to ge e ma je kan so mi di olori buruku so ti ye mu en kini ma wa se si ko si te ma se ma lo be lo bebe ni ki lo be oku orun be ti e be oku orun e ba ti dagbo le won wa mo na bayo se ba won le bi e ba nbe e lo le won won mo na bayo si gbogbo to n sele emi ka ma bo e so ko yi le mi e shock yi o de mi sugbo ka to gbo ko edan ah okunrin iwo okunrin yi e to ma su mi lo re o o de shanu mi shanu mi omo gori yi pa lo de wo ko ja wo loro mi ko ma so mi do ni o o shanu mi o wo ma de shanu mi ma pa iwe ku gbo agbaye o Aditonia Eleni yase olohun to da mi to da yo ko oyo ni bi oro to dele ori baba mi o ko omo se ke so to ro fun gbogbo tin sele se patake mi o le gun ni o ke mi re le gun ni are mi to bi mo me to gbogbo e si ku doka leyin odun meta ile re tun do lomo le n paru bi ega bi ega bẹẹni olódùmọ ló ṣe fún ọṣẹ nítorí ìdí èyí ọlọrun kọ ọyọ ìyàwó rẹ ni mo rí ó nígbà tí ìṣẹlẹ bẹrẹ sí ṣẹlẹ òun á jáde kò léèwò bó ṣe jáde bí ìṣẹlẹ bá ń ṣẹlẹ tí ọdà ìyàwó ẹni abánijáde ọrẹ ẹni abánijáde aráàlú ẹni abánijáde ó ní àbálò àbábọ̀ tó ń wá rí ni pé wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sáwọn afẹ́fà ọkọ̀ ọ̀hún ni òun á pé ọ́ òun tí wọ́n ní bí ló ti fẹsẹ̀ kọ́ ó lẹ́ẹ̀rí bí kankan wí o àyàfi ẹ̀yìn pẹ̀lú àṣàmì tẹ́ ẹ̀dọ́ gboyè nìkan ibẹ̀ ló ti fẹsẹ̀ kọ́. Ẹ bọ̀dá mi ò tiẹ̀ sọ fún pé bẹ́ẹ̀ ni mo ti fẹsẹ̀ kọ́ mo ní bóyá ibẹ̀ torí pé nígbà tó jẹ́ èmi àti àṣà lájọ dúró yè bóyá ibẹ̀ ló ti ṣẹ̀ wá ó tán. Ìgbà tẹ́mi rẹ ti lọ ọbẹ̀ ibẹ̀ náà ni nígbà tí ẹ bá ń rọ ọbẹ̀ fún inú ara rẹ̀ ibi ẹ̀mí rẹ̀ bá lọ náà ni ó ṣàtúnṣe bẹ́ẹ̀ nítorí ìdí èyí ìmọ̀ràn tèmi ni wípé ọ wà gbéra ọ lọ sílé àwọn àṣàní lóòótọ́ ló ti kú wọn lẹnu ló kú ẹni ló kù ìyàwó rẹ wà mbẹ ẹ dọbalẹ fún ẹ forí tèmi o tó rọra náà mọ bọrọ yìí ti jẹ
oun lo ye ko do ko to di pe won gbe ile olo igba to de won ni won lo mo we na gbe fo iba lo de re lo si pa o le se gba na mu mo pe se nitori de yi o wa de won e da every region mi o e de temi o da o to ba ti bara ile won oko ni mo gbo ti mo fe so fun Bọ̀dá, kí n lọ lé àwọn àṣán kí n lọ bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí apá ọba ṣe sọ àmà ń ka lórí ni. Òótọ́ ni. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ sọ kò ní lèmi. Ìwádìí ni wọ́n fi ń bọ́tá lé bàbá wa. Láńsílé fẹ̀sọ́ kò ní lẹ̀. Kókó ẹ̀ sọ kò ní kóbi tó lógodò. Kì í ṣe wọ́n ọ̀rọ̀ báyìí lè yẹn sọ yóò sí. Ẹ ṣeun bàbá wọn lórí ẹbí ẹ ní dàgbà yà àṣẹ èmi ò rí bá rí tí ò bá lọ sọ́run torí tó bá lọ èmi gan gbà yìí pé ó ṣojo ni ó tó kú bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mi ò bá nímọ̀ràn kan wá o níwọ̀n ọba àgbà tó ti jẹ́ pẹ̀ǹtẹ́ ẹjọ́ lórí ẹbí wa lọ wà níkàlẹ̀ èmi tí mo sì tẹ̀lé inú ọ̀mí tó wà níjokò ẹ jẹ́ ká lọ sọ́run ká lọ bá a bẹ̀bẹ̀ èlódìmọ̀rẹ́ á sì jẹ́ kí wọ́n gbà fún wa ká lọ sọ́run bẹ́ẹ̀ ni ká bẹ̀ sọ́run kò yílẹ̀ ká mọ̀ ọ́ lọ bẹ́ẹ̀ ni ọ̀dà ó wù mí bẹ́ẹ̀ a gbà á lọ àá sì lọ bí bẹ́ẹ̀ wọ́n bá kẹ́sọ̀ kò ní bí ọkọ̀ ayé bá kí ó bá ti ṣe é lórí kò ti alójú òdúdú ti bọ̀ kò ti alójú kọ́ àdìtúni ọ̀ẹ́lẹ́dùnmọ́ ẹ̀yin bá lè ní ọ̀dà fún yín nínú òkú èyàn ẹ̀yìn ara burú ẹ kú gbélé ẹ jọ ọ̀rọ̀ kan pàtàkì là bá wa a sì bẹ́yìn kẹ̀dá kò ká ìgbẹ̀ bẹ́ wa nítorí ìdí èyí ọkùnrin lè wà á ìjà ẹ̀dá ọ̀rọ̀ àbúrò wa lásìlẹ̀ tó bá ọkọ̀ ogun oyè tó dá oyè gbà mọ́ lọ́wọ́ ọmọ rẹ̀ di méjì tó kú báyìí à ń retí ẹ̀kẹta à ń retí ẹ̀kẹrin. Elédùnmarè ò ní jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Bí wọ́n bá bẹ̀bẹ̀ gba omi ò ní ṣẹlẹ̀. Nítorí ìdí èyí àwa bẹ̀yìn kẹ dákun kẹ bẹ̀bẹ̀ torí bá ń ṣe ń bẹ̀yìn àsáàní là ń bẹ̀ tàbá sì bẹ àsáàní ẹ̀yìn là ń bẹ̀. Torí àmọ̀ yìí pé bẹ́ẹ̀ ẹ bá forí dín lásìlé lónìí àsáàní ti jọ́ forí dín nù. Torí àmọ̀ kí báyìí lè rí. Àbọ̀rọ̀ mi yé nítorí ìdí èyí àbẹ̀yìn ẹ dákun ẹ gbẹ̀bẹ̀ ẹ bá a rí èpè tí ọkọ̀ yín sẹ́lé lásìlé kọmọ rẹ̀ òye kú mọ́ àwa náà mọ̀ pé àfọ́fà ni oyè tó dágbà mọ́ ọkọ̀ yín lọ́wọ́. Ìkúnlẹ̀ wa rí ẹ dákun. Ẹ bá a rí èpè ìjọ má bínú. Ẹ ṣe ẹ̀pẹ́ fún wa o ọlọ́run àṣàgbà yín náà fà mí. Ṣẹ́lẹ̀ mo fẹ́ kẹ́ ẹ lọ́mọ láti àsìkò yìí lọ pé ọkọ mi ò ṣe é pè fún ẹnìkankan. Ọkọ mi ò ṣe é pè yín. Ṣé bí gbẹ́jẹ ọkọ mi lójókòó kán tó ní kó wá joyè. Wọ́n dẹ̀ fàáfàáfà kó ń gan kò fẹ́ joyè ọ̀hún. Ṣùgbọ́n kò fẹ́ kọ̀rọ̀ sáwọn àgbàlẹ́nu. Wọ́n rò pé orí òye yìí àjoyè àjoyè yìí oní gbogbo dúkìá ló fẹ́ tán sí. Àfilé kan ṣoṣo tá a wà lábẹ́ yìí nìkan ló kù lọ́wọ́ wa. Mo rò pé làbọ̀rọ̀ àbọ̀ òye náà ò ní ẹ̀kọ́kọ́ mi dẹni tó filẹ̀ ṣaṣọ́bora. Ìrònú mi náà ni yóò bìbínú sépè tó kù. Bàbá ọkọ mi ò ṣe ìpè kò ṣe ìpè ọkọ mi ò ṣe pè ẹgbà mi sọ fún yín nígbà tó wà ní ayé kò sí nǹkan tó ṣe tí mi ò ní mọ̀ fún àfìgbà tó wà ní inú ìwo ilẹ̀ yìí nìkan ni mi mọ nǹkan tó ń ṣe. Ìgbà tó mi ṣe pè náà sọ fún yín. Ọkọ mi ò ṣe pè ní ṣé wàá rí kò sí nǹkan tó dé bá wà nínú ilé yìí àá máa filẹ̀ fọ́ náà ni ipò náà ló ní dédé. Ẹ ṣeun aya mi Elédùnmarè àdọ́mọ yín sí bàbá wa ẹ dàgbà àmì o ẹ̀mí dàgbà àyà àmì àmì. Èmi fẹ́ tọrọ nǹkan kan lọ́dọ̀ yín bí ẹ bá lè yọ̀ǹda. Má fún yín. Ẹ ṣeun nítorí pé wọ́n ní olè ò ní jàgbà kó má ṣe lójú fìrí ó máa wù mí láti pé kẹ́ ẹ mú wa lọ sójú orí ọkọ yín ká lọ bẹ̀bẹ̀ ká lọ ṣe àwọn ètùtù kéékèèké bí ẹ̀bì àwọn àgbàlagbà kó kú ọ̀run kó yọ̀ǹda àwọn ọmọ tó kù kán má pawọ́ fún wa mọ́.